ní ìkànnì Vintage 93.7 FM ó yàn ó kalẹ̀kakò fún gbogbo mùtúmùwà. ẹ wá gbọ́ ètè tí kẹ́gbọ́ ìròyìn o Vintage 93.7 FM lẹ́ ó ti gbọ́. mo kí yín ẹ kúrọ̀lẹ́ o ìròyìn àkójọpọ̀ gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sí ti ìgbọ̀nyín láti ìkànnì Vintage 93.7 FM Olúwafẹ́mi Mákindé ló níròyìn yín àmọ́ ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. àwọn olùgbé ìlú Ìbàdàn ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ilé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ wa láti gbọ́rọ̀ sí àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ lórí owó àtijọ́ nílẹ̀ yìí. ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn ò bá ẹgbẹ́ òṣèlú Labour Party ní àjọsọ ọ̀rọ̀ kankan. gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn òun náà ló ti ń polongo òbò lòdì sí gómìnà tó wà lóróyè ìyẹn Dàpọ̀ Abíọ́dún. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ láìpẹ́ ẹ̀mọ́ yìí kò ń bẹ̀. ẹ ṣeun tẹ́ ṣì wá ń bẹ̀. àwọn olùgbé ìlú Ìbàdàn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé ẹjọ́ tó ga jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà lórí owó tó jẹ́ 200 náírà 100 náírà àti 1000 náírà eléyìí tí ilé ẹjọ́ tó ga jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi ń pàṣẹ fún ìjọba àpapọ̀ àti ilé ìfowópamọ́ àpapọ̀ láti ṣe àrídájú ẹ̀ wípé àwọn owó àṣìwóríwó ìyẹn owó ti tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló ṣìṣe ná láti ìsìn títí di ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023. àwọn olùgbé ìlú Ìbàdàn eléyìí tí wọ́n bá aṣojúkọ̀ ròyìn Vintage 93.7 FM sọ̀rọ̀ ìyẹn Victor Umana òun náà ni wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ilé ẹjọ́ tó ga jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà torí pé lẹ́ẹ̀kan sí wọ́n ṣe àfihàn wípé àwọn nìkan ní ìrètí ọmọlúàbí. tí èmi kàn rí nípa ẹjọ́ tí Supreme Court dá yẹn ni wípé bó ṣe yẹ kó rí náà nìyẹn tí a bá ná owó yẹn wọnú ara wa ará òde aráàlú ọrọ̀ ajé wa yóò rú gọ́gọ́ sí tí kíní yẹn bá ti ń wọlé láti báǹkì àwọn old money yẹn tó bá ti ń wọlé kí wọ́n má dá padà sí ìgboro mọ́ kó fi di wípé owó tuntun yẹn máa surplus láàrin ìgboro táwọn èèyàn dẹ̀ máa ná. a gbọ́ ní ọjọ́ Friday wípé ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ kí a bẹ̀rẹ̀ sí ná àwọn owó àtijọ́ pẹ̀lú owó tuntun títí di oṣù kejìlá ọdún tí a wà yìí. ó kù sí ọwọ́ àwọn tí ọ̀rọ̀ kan láti tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́ èyí tí a bá pè ní òfin náà ni. ilé ẹjọ́ ti Supreme Court ó ti dájọ́ lórí pé bóyá ká máa ná old naira note. tábàdẹ̀ ní ká wò dáadáa á rí i pé ohun tí ilé ẹjọ́ sọ òun náà ló yẹ ká ṣe ṣùgbọ́n títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn owó yẹn kò ṣe pé bóyá àwọn èèyàn ti ń gbà á wọn ò tí ì máa gba owó yẹn gan nígboro báyìí ó sì yẹ kó jẹ́ pé kó ti di gbígbà padà torí pé ilé ẹjọ́ gan ti dájọ́ wípé kí wọ́n máa ná owó. ẹ̀wẹ̀ àwọn olùgbé ìlú Ìbàdàn náà lóminú ń kọ wọ́n wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti ilé ìfowópamọ́ àpapọ̀ ló ṣeé ṣe kí wọ́n bọ̀wọ̀ fún ìdájọ́ ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. èmi kàn rọ àwọn tí ọ̀rọ̀ yìí kàn iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti gómìnà báǹkì àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà CBN arákùnrin Emefiele láti tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ ọ̀nà tí ó tilẹ̀ ṣe wípé látẹ̀yìnwá ìdájọ́ tí ó bá ti ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n wà ní agbọn agbára àti àṣẹ ó máa ń le díẹ̀ láti tẹ̀lé àwọn ìdájọ́ ilé ẹjọ́ yìí àti rí àwọn àpẹẹrẹ látẹ̀yìnwá sẹ́yìn ṣùgbọ́n èmi ò bá rọ̀ wọ́n wípé àwọn náà ni wọ́n gbé judicial kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì àti gbòógì nínú ìṣèjọba ní orílẹ̀-èdè nítorí ìdí èyí ó yẹ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe kí wọ́n sì fi àpẹẹrẹ lélẹ̀ bí ẹ bá sì gbé ìdájọ́ kalẹ̀ àwọn tí ọ̀rọ̀ bá kàn kí wọ́n tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́. ẹ jẹ́ ó yẹ ká tẹ̀lé àṣẹ tí ilé ẹjọ́ tí wọ́n pa lórí ọ̀rọ̀ owó old naira note wa ni. ẹ̀rù ń bà àwọn èèyàn nílùú láti gbà á ẹ̀rù ń bà wọ́n ní president ò tí ì sọ̀rọ̀ tí president bá ti sọ̀rọ̀ abẹ́ ti gẹnu tá a bá ná lọ ló máa pè é. ẹ ṣeun tẹ́ ṣì wá ń bẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà lẹ́nu ti ń kùn látàrí ògbòdìyàn èyí tó wáyé látàrí ìfẹ̀sùnkàn wípé wọ́n ti fòǹtẹ̀lù gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ èèyàn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun náà ló fẹ́ wọ́pọ̀
ìyẹn fún sáà kejì lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní báyìí ẹni tí ń ṣe alága ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Sadiq Atayese òun náà ló sọ fáwọn oníròyìn nílùú Ìbàdàn wípé àwọn àgbààgbà tó ń ti àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún òun náà ni wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti dìbò fún gómìnà Mákindé ní ètò ìdìbò ọjọ́ 11 oṣù kẹta eléyìí tí ó wáyé ní ọdún 2023 láì náà ni wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún wọ́n ní olùdíje sípò gómìnà tiwọn. ẹ̀wẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti olùdíje sípò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú Labour Party Taofik Akínwálé òun náà ni wọ́n ti ìfẹnukò ṣọ̀ọ́dúnrún lórí ìfòǹtẹ̀lù gómìnà Ṣèyí Mákindé. Akínwálé òun náà ló ti ń ṣe àtẹnumọ́ ẹ̀ wípé òun ò ní wà lára ìfòǹtẹ̀lù gómìnà Ṣèyí Mákindé àti wípé ó ṣe àfikún ẹ̀ wípé òun sì ni olùdíje sípò gómìnà títí ẹgbẹ́ òṣèlú Labour. ní báyìí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ìpínlẹ̀ Èkó PDP òun náà ni wọ́n ti sọ pé àwọn ò tí ì fẹnu okò ṣọ̀ọ́dúnrún àti wípé àwọn ò tí ì bá ẹgbẹ́ òṣèlú Labour Party sọ̀rọ̀ wípé àwọn fẹ́ láǹfààní àti fọwọ́sowọ́pọ̀ ní ètò ìdìbò sípò gómìnà èyí tí ó wáyé lọ́jọ́ àbámẹ́ta àti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀. ní báyìí ẹni tí ń ṣe akọ̀wé ìpolongo títí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó Akeem Amode òun náà ló sọ léyìí dímọ̀ náà àtẹ̀jáde èyí tó fi sọ pé ó ṣe pàtàkì láti má dá ọ̀rọ̀ eléyìí tí olùdíje sípò gómìnà títí ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn ọ̀gbẹ́ni Gbadebo Rhodes Vivo eléyìí tó ń ṣe wípé òun ti bá àwọn tó jẹ́ àwọn tí wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ gangan ní ìpínlẹ̀ Èkó. wọ́n ní wípé àtẹ̀jáde ọ̀hún eléyìí tí olùdíje sípò gómìnà títí ẹgbẹ́ òṣèlú Labour Party tó sọ òun náà wà bí ẹni wípé wọ́n bọ̀wọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP àti wípé kò sẹ́nikẹ́ni tó lè sọ̀rọ̀ wípé òun lòun ní ẹgbẹ́ òṣèlú PDP. ní báyìí ní ìpínlẹ̀ Ògùn ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ olóyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ náà aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní polongo òbò yẹn fún olùdíje sípò gómìnà títí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ síwájú ètò ìdìbò ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. aṣòfin Amósùn òun náà tó sì jẹ́ aṣòfin tí ń ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò àárín gbùngbùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà léwájú ìyẹn ìpolongo olùdíje sípò gómìnà títí ẹgbẹ́ òṣèlú ADC yẹn ní Adó-Odò Ọ̀tà Ṣàgámù Ògùn Waterside àti àwọn ìjọba ìbílẹ̀ míì ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí àtẹ̀jáde látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá lẹ́ka àròyìn yẹn ìgbìmọ̀ ìpolongo òbò yẹn sí gómìnà ọ̀hún olùdíje sí gómìnà Rahim Ajayi òun náà ló gbẹnu ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ló sọ̀rọ̀ ó ní wípé Ọ̀tẹ́gbẹ̀yẹ òun náà ni ẹni tó tọ́ fúnpò láti mú ìpínlẹ̀ Ògùn padà sí ọ̀nà ìdàgbàsókè èyí tó jíire. ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún òun náà ní ìròyìn tún gbé wípé ó ké gbàjarè wípé ọ̀nà làálẹ̀ èyí tó jẹ́ ti òfin ti ìpínlẹ̀ Ògùn òun náà ló jẹ́ wípé ìṣèjọba títí ẹgbẹ́ òṣèlú Progressive Congress èyí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún òun náà ni wọ́n kọ̀ láti má ṣe. ní báyìí ní ìpínlẹ̀ Èkó síbẹ̀ àwọn alámòjútó iléèwé tó jẹ́ ti fásitì ìlú Èkó Lagos State University eléyìí tó wà ní Ọ̀jọ́ òun náà ni wọ́n ti ṣí ẹnu lóró wọn padà lẹ́yìn ìgbà tí wọ́n ti tì pa látàrí ìfẹ̀hónú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ láàárọ̀ òní òun náà ni àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ táwọn akẹ́kọ̀ọ́ títí LASU òun náà ni wọ́n láǹfààní láti léwájú àwọn tó jẹ́ akẹgbẹ́ wọn lọ sí ẹnu lóró ìyànà ọ̀bà àti Ọ̀jọ́ títí iléèwé LASU ọ̀hún tí wọ́n sì tì wọ́n pa ẹ̀yẹn tí wọ́n fi ń fẹ̀hónú hàn látàrí bí àwọn tó jẹ́ ọmọ ọṣẹ́ ológun bí wọ́n ṣe ṣù wọ́n ní tẹ̀tà nínú ètò ìdìbò eléyìí tó wáyé sípò ààrẹ títí ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. ní báyìí ẹni tí ń ṣe alukoro títí iléèwé ọ̀hún ọ̀gbẹ́ni Ọláníyì jẹ́ àríógbé òun náà ló fìdí eléyìí múlẹ̀
wípé àlàáfíà òun ló ti padà sílé ìwé ọ̀hún. èyí ló pin ìròyìn àkójọpọ̀ láti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè nàìjíríà mọ́kìn tó ṣẹnuró ẹgbọ́n àwọn kókó tá a ti kà sétí ìgbọ̀nyín ṣáájú àti sọ fún yín pé àwọn olùgbé ìlú ìbàdàn ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti ilé ìfowópamọ́ àpapọ̀ láti gbọ́rọ̀ sí àṣẹ ilé ẹjọ́ èyí tó ga jù tó dá lórí owó àtijọ́. a tún ti sọ fún yín pé ẹgbẹ́ òṣèlú pdp ẹ̀ka ti ìpínlẹ̀ èkó ti sọ pé àwọn ò bá ẹgbẹ́ òṣèlú labour party ní àjọsọ kankan. a tún ti sọ fún yín pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ògùn aṣòfin àgbà ìbíkúnlé amósùn ló ti ń polongo bò lòdì sí gómìnà dàpọ̀ abíọ́dún tó wà lóróyè. ẹ má gbàgbé kẹ́ ẹ ṣalátìlẹ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí instagram @vintage93.7fm lórí twitter @vintage937_fm lórí facebook @vintage93.7fm ìbàdàn. ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé pẹ̀lú ìtọ̀nà www.vintage937.com. Abímbọ́lá Adébáyọ̀ ń ló ṣe àkójọpọ̀ yìí, Fúnmiláyọ̀ Kẹ́ ń lókun lọ́wọ́, Olúwafẹ́mi Mákindé ń ló ti kà sétí ìgbọ̀yìn. Ó dàárọ̀ òrùn ìlàsùn. tá a bá ń sọ nípa ilé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó múnádóko tó kárí ayé tó milẹ̀ tìtì pẹ̀lú ètò àgbọ́fikọ́gbọ́n ìròyìn yàjóyàjó látẹnu àwọn bọ̀rọ̀kìnní pèdèpèdè tòní àti tọ̀la orin márúgbó takébé tó tún bá ìgbà mu fáwọn tòde òní. ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀mújó iná rùn. ọ̀dọ́ ìwúye ọ̀dọ́ ìwúye. ẹyẹ méjì kì í jàṣà àwa ni vintage 93.7 fm ó yàn ó kalẹ̀ kako fún gbogbo mùtúmùwà. From the rising of the sun in the east to the setting in the west, we are unchanged, unparalleled. We are vintage. Vintage. 93.7 FM Ibadan. Good evening and thank you for joining us. This is Southwest News on Vintage 93.7 FM Ibadan, and here are the top stories. Ibadan residents appeal to federal government and the Central Bank of Nigeria to obey Supreme Court ruling on old Naira notes. Lagos State chapter of the PDP denies being in talk with Labour Party. Former Governor of Ogun State, Senator Ibikunle Amosun, campaigns against Governor Dapo Abiodun. And those were the headlines. Details coming shortly. I am Patience Udo. Residents of Ibadan have started reacting to the Supreme Court ruling on the old 200 naira, 500 naira, and the 1,000 notes, directing the federal government and the Central Bank of Nigeria to maintain the old notes in legal tender till 31st of December 2023. Some of the residents who spoke with Vintage FM reporter Victor Umana today thanked the Supreme Court for once again proven to be the last hope of the common man. The Supreme Court has decided. To me, if we actually believe in law and we believe that Nigeria is a country that is backed up by law and that we actually respect the rule, then the CBN should agree with what the Supreme Court says and should take action on it. I believe it will make things better. The situation of the country now is unbearable. It's fair for Nigerians, but we don't know how the presidency will turn. The Supreme Court have given a verdict, such a verdict before, and the president did not respond to it very well. That gives other opportunity for Nigerians to be continue sovereign. It is very, very good. It's just to lessen the problem of the entire populace of Nigeria. The amount of money that we are using to withdraw cash, even from POS operators, it's going to reduce drastically. This thing has led to a lot of crises. You see, this money shortage, in fact, it would be the best thing to do if the judgment that is being passed by the Supreme Court is being legalized and is being used. Everybody is suffering right now, if truth must be told. However, some of the residents are worried that the federal government and the CBN might not honor the Supreme Court's ruling. I urge the president to abide the rule of
law and let's continue spending the money. So that would suppress the suffering the Nigerians have suffered. So I believe if CBN can just take to what the value that the Supreme Court has given, then to be fine. If our president, our governor Emefiele, could please help us, this thing that has been said concerning the new notes and the old note together, we should be spending it. It's a very nice, because it's actually a nice idea. Supreme Court has told us we should be spending this money together. As pronounced by the Supreme Court, they should reverse it. I mean, they should allow us to be spending the old money, because the issue of cash is becoming serious problem. But this time around, I think the president should abide to the fact of the Supreme Court that they should allow the old notes to be exchanging within the Nigeria. The Oyo State chapter of Labour Party has been engulfed in another crisis over the alleged endorsement of Governor Seyi Makinde. Makinde is seeking a second term on the platform of the People's Democratic Party, PDP. State chairman of the Labour Party, Mr. Sodiq Ateyeshe, told journalists in Ibadan that the party executives have directed members to vote for the governor, Makinde, during the 11th March election, despite his party having its own gubernatorial candidate. He has done very well compared to the past. Continuous development of a state is a function of stability in government. We have seen the development in the last 4 years, and it is only logical that the good work that he has started should continue. We have the responsibility to maintain the nobility of our collective heritage, and we, the citizens, have to stand by it. On our 2023 election, in terms of character, competence, capacity, and compassion for His Excellency, Engineer Seyi Makinde, excel the others. Therefore, we at Labour Party Oyo State have decided to use the entire structure of our party throughout the 33 local governments to support his re-election for another 4 years of giant development in Oyo State. And we call on all citizens of Oyo State to vote massively for him because he deserves it. Meanwhile, the Labour Party in Oyo State and its governorship candidate, Taofik Akinwale, have disagreed over endorsement of Governor Seyi Makinde. Akinwale is insisting that he would never be part of the endorsement, adding he remained the gubernatorial candidate of the party. Lagos State chapter of the People's Democratic Party, PDP, has said it is not officially talking with the Labour Party for any possible alliance ahead of Saturday's governorship and House of Assembly elections. The Lagos PDP Publicity Secretary, Hakeem Amode, disclosed this in a statement today where he said it is imperative to debunk claims by the Labour Party candidate, Mr. Gbadebo wrote Vivo, that he was talking with the real owners of PDP structure in Lagos State. He said that the statement credited to the Labour Party governorship candidate came as a disrespect to PDP, saying no one could lay claims to the ownership structure of the PDP. Former governor of Ogun State and the chieftain of the All Progressives Congress in the state, Senator Ibikunle Amosun, has begun canvassing votes for the governorship candidate of the African Democratic Congress, Biyi Otegbeye, ahead of the March 11, 2023. Senator Amosun, who is currently the senator representing Ogun Central at the National Assembly, had led a campaign rally for the ADC candidate at Ado-Odo, Ota, Shagamu, Ogun Waterside, among other local government areas of the state. A statement by the ADC Campaign Council Media Director Rahim Ajayi quoted the former governor as saying Otegbeye was the right person to restore Ogun State to the path of development. The former governor was also reported to have lamented that Ogun's standard policy had been abandoned under the current APC administration of Governor Dapo Abiodun. The management of Lagos State University, Ojo, has reopened the gates of the institution, which were shut by protesting students. In the early hours of today, LASA Student Union executive led their colleagues to the Yanoba and Ojo gate of the institution and shot them in protest against soldiers' assault on them during the presidential election of February 25, 2023. The institution's public relations officer, Mr. Olani Jari-Ogbe, confirmed that calm had returned to the campus. And it's a wrap on the Vintage South News.